smile, full of contentment and enthusiasm, assurance of solution and possibility. Yes, you have taken away another titan, an epitome of discipline, embodiment of discipline, principle, an embodiment of contentment, an achiever, a lover of all, father of many, admirer of many, a classical scholar and model of all. A great soul that serves everyone at all the time. Never will you die. Rather, you bring us together again and again. According to Abraham Lincoln, he said, in the end, it is not the years in your life that counts. It is the life in your years. Baba Ogunmadede, this best describes you because of the exemplary, classical, fulfilling life you live in your years on earth will forever be remembered by us. You will forever remain fresh in our memory. Someone once said, and quoting, when someone you love becomes a memory, the memory becomes a triumph. Now, Baba, that you have become a memory, the memory shall undoubtedly be a triumph for us in the emerald world. As we will always remember that your special, charming, admiring smile, caring heart, that one embrace and the reception you always gave us anytime we came to you or even invite you to praise any of our occasions. Such is the 2017 Thanksgiving at Okegala, where you and Mommy made a groundbreaking appearance and an unbelievable and still a person till tomorrow for everybody. Also before your demise this year January, when we paid you a signal visit, that still remain and that will forever remain fresh in our memory. Conclusively, death is an inevitable end of every man born to live here on this mother earth. It is a price that must be paid, and Daddy, you have paid yours. Though painful to us, yet the will of God must prevail and be obeyed. With this quote of Jack Lemmon, all the Emerald family says, death only ends in life, not in relationship. With this, we are saying goodbye. Papa Ogunmadede, sleep on the bosom and the arm of Jesus Christ. Orúkọ Jésù lọ́wọ́ abọ́ tì í. Aṣojú àwọn ọ̀dọ́ the youth representative. You are to speak for 2 minutes, please. Mr. Sunday Taiwo. Praise the Lord. Mo wá ṣojú àwọn ọ̀dọ́ kì í ṣe ti ẹ̀fọn nìkan. Ṣùgbọ́n gbogbo àwa tó jẹ́ pé bàbá kọ́ ló bí wa. One way or the other, bàbá ti encourage wa láti kàwé. Kì í ṣe pé bóyá wọ́n kó owó lẹ̀, but anytime tá a bá wálé, wọ́n máa ń sọ fún wa pé no one wants you to have a shoe unless you get one. Kò sẹ́ni tó fẹ́ ká wọ bàtà àbí tá a bá ṣiṣẹ́ takuntakun láti ní ẹyọ kan. Bí ìdí mo fi wá síwájú tí mo ní kú bàbá wa dùn wá
ṣùgbọ́n mò ń bi àwọn bàbá wa tó kù lẹ́yìn kì í ṣe ẹ̀fọn tí a ti kúrò lábámọ́ bàtà dé. I need to say this thing. Ẹ jọ̀wọ́ ẹ fún àwọn ọ̀dọ́ wa ní ẹ̀fọn ní education not peers. Ẹ fún wọn ní education tó máa jẹ ní ọjọ́ ọ̀la. In Nigeria ti gbogbo àwọn tá a bá bàbá tá a gba ọ̀dọ̀ àbá kọjá ẹni tó bá ní ká kúrò lọ́nà kó ń kọjá bóyá ó ń sọ ìsọkúsọ ni. Not on our own glory but this man lies here. Please, he didn't involve himself in politics but he has done well for us and for other people. Àwọn èèyàn wa tó wà ní Finland, Canada, they called us yesterday during the distribution of textbook to secondary school in Efon. And yesterday we held a rally for Baba. Please, I'm begging our elders, let us emulate the legacy left behind by Baba Shibayo Ogunmodede. Baba is a baker in the morning and a manager in the evening. Manager to us so that we not beg you for peanuts. No vulgarism, talking in the Falaye. Enough is enough. Please, empower fún àwọn ọ̀dọ́ wa ní education, not weapons, not cigar, not ògógóró, not beer. Please, this is ẹ̀kọ́ aláàyè, knowledge of education, wisdom. We are transparent, we are academically sound, and we are, in fact, in all over the country they know us. Baba Ogunmodede, may your soul continue to rest in peace. Thank you. Ẹ ṣé orúkọ Jésù olùwàdótì yìí. Only on rare occasions do I speak as wake kids, and I speak for those who I have to speak for. Chief Bayo Ogunmodede, good night. I didn't know you were going to die when I visited you in the hospital. My mind never deceived me this time. When I saw him, I was in that hospital. Doctor called mommy, and mommy told her I was there. She spoke with me. I told her, it's nothing to worry about. I didn't mean to deceive you. I never deceive people. It came like that. Good night. You came, you saw, and you conquered. Chief Bayo Ogunmodede ti wà ní wọn. In the first instance, ìyàwó wọn, bàbá ìyàwó wọn àti ìyá tó bí ọkọ mi, ọmọ ìyá, ọmọ bàbá ni wọn. Ìyàwó wọn play a very important role in my marrying my husband. I wasn't going to marry from Efon. It's not pride, it's just because I didn't want it that way. But she played a very active role, and her husband did too. Wọ́n fi wá sílẹ̀, wọ́n tẹ̀ fi mí sílẹ̀, wọ́n fi èmi àti àwọn ọmọ mi sílẹ̀. Tí wọ́n bá ti rí mi wá ní eyé lórí lẹ́hìn, agbájá sí kọ́, tẹ̀mẹ̀dọ̀ sí kọ́, kábẹ́yà, ìkájọ́ ti rí gbẹ̀yìn. It gave me the notion to visit my children at least once every week. Àwọn tó mọ̀ mí mọ̀ yẹn. Chief Bayo Ogunmodede ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní kọ́mọ yẹn ní ti ṣe síbáàní. Wọ́n á máa bì mí. Wọ́n á máa bì mí. Ìkan nínú àwọn ọmọ mi wà tó jẹ́ pé kò mọ ẹlòmíì ní ẹ̀pọ̀n fún first 5 years tí ọkọ mi dórí oyè. Àní 30 mi ọ̀kan máa tẹ̀sẹ̀. Bébì mi nìyẹn kò tí ì mọ̀rọ̀ sọ. Orúkọ wọn ló kọ́kọ́ fi mọ̀rọ̀ sọ 30 mi ọ̀kan máa tẹ̀sẹ̀. Wọ́n sì fọ́lù ẹ̀ títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó yẹ kó wà níbí lẹ́yìn, ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe àwọn ni wọ́n wà instrumental sí pé ó gùnkè dé pé ó ń ṣiṣẹ́, ó ti ń ṣiṣẹ́. Ibi iṣẹ́ òun ni kò jẹ́ kó lè wá. Iṣẹ́ ọmọ mi nìkan ni wọ́n ṣèyìn fún. Ẹ̀yin fúnra yín rí gbogbo àwọn tó ti ń jẹ́rìí sí lẹ́yìn ìwọ̀n lè máa jẹ́rìí irọ́. Kí la fẹ́ sọ nípa mi Chief Ogunmodede tí ó lè jẹ́ àsọdùn? Kò sásọdùn ní ọ̀rọ̀ wa nípa wọn. Gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ láti ní ìwọ̀n kúrọ́ nípa wọn títí tó fi jẹ́ Ọlọ́run nípè yìí. Tó ẹ bá béèrè lọ́wọ́ wọn, wọ́n á máa sọ pé lágbájá láti ríṣẹ́, tẹ̀mẹ̀dó láti rí skul ni. Ìgbà tó ń rìtáyà, mo ní Ọlọ́run ṣe wo Chief
òṣèlú ìlú Ẹ̀fọ̀n wa yìí ọ̀rẹ́ wọn sọ lẹ́ẹ̀kan wọ́n ní táwọn bá gbọ́rọ̀ sí Chief Ogunmodele he won't venture into politics. Wọ́n jẹ́ kí n sọ gbogbo blabla tọmọdé tèmi tí mo sọ tán wọ́n ní ẹ̀bùn àpò èyí tínú rẹ̀ ṣe ríre. Àmọ́ méje ṣòṣèlú àkúnní ẹ̀jọ̀ sà ẹ bá wa ṣe ẹ̀yin wọn méje kúrọ́. Venerable Eso Adedesu. Eke hallelujah. Ẹ jẹ́ ká yìn Kristi lógo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé olóògbé olóyè Elijah Adébáyọ̀ Ògúnmọ́dédé. Ẹ̀yin ọmọ gbogbo àwọn nǹkan tí à ń sọ tí ẹ ti gbọ́ nípa bàbá ẹ̀jọ̀ fi sí ọwọ́. Náà ní kúkúrú tí màá sọ 15 years ago mo wà ní ìlú yìí ní ìjọba St. Paul's níbí as a curate. The relationship pẹ̀lú ẹbí Ògúnmọ́dédé bàbá ò sọ wípé ọmọ kékeré àlùfáà ò lè lè pẹ̀lú ìmọ̀ràn gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Now the area tí mo fẹ́ sọ ní pàtó pọ̀ ṣùgbọ́n area tí mo fẹ́ sọ 14 years ago ó ní mo ṣe wedding ní Ẹ̀fọ̀n níbí. Lọ́jọ́ yẹn mo wá fún visitation. Bàbá ní àlùfáà ó jẹ́ ṣe wedding ẹ̀ níbi kó tó lọ pé bíṣọ̀bù á gbé ẹ ní next year. Bàbá kí lẹ ṣe mọ̀ mo dé ní July 2004. Now àjọ ń sọ̀rọ̀ inú sitting room bàbá àti màmá láti bẹ̀rẹ̀ plan wedding. That very day inú sitting room wọn láti bẹ̀rẹ̀ plan wedding. Wàá ṣe báyìí ọmọ èmi ti ṣe oríṣiríṣi o mo ti ṣe oríṣiríṣi bẹ́ẹ̀ ni màmá kọ́ mi. Now some days or weeks after ọjọ́ yẹn kí ni mo máa rí màmá gbé lace material white lace material with a pair of shoes. Ẹ fi introduction. Ẹ fi introduction. By February ní the following year 2005 màmá gbé suit material ti tèmi ti bestman ti ring bearer pé wàá kàn gbowó tẹ́ fi máa ran wàá kàn gbà lọ́wọ́ wọn. Kí a tẹ̀ ti bẹ̀rẹ̀ wedding nìyẹn. Hallelujah. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn pé bàbá má yí padà má yí ìwà yín padà o. Ẹ̀yin lẹ sọ pé Ọlọ́run pè yín o. Bóde ṣe pè yín yẹn ohun tó gbélé yín lọ́wọ́ òun ni kẹ́ máa ṣe òun ni kẹ́ tẹ̀lé o. Ẹ má yí padà o, ẹ má yà fún o. And I thank God pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Bàbá ń release màmá àjọjẹ́ prayer partner our group kan anytime tá a máa ń pray. Lórúkọ Jésù ẹ̀yìn tí bàbá fi sílẹ̀ kò ní bàjẹ́. Ẹ̀yin ọmọ lórúkọ Jésù Kristi Ọlọ́run á dúró tì yín o. God bless you. Praise the Lord. Ìjọba dìbò dúró. Gbogbo tí a bọ́ lónìí tó ìwàásù. You have listened to different sermons. And I want to believe in one way or the other, God has ministered to your life. He has addressed every situation of your life. Ibi tó bá yẹ báyé bá ti ṣe àtúnṣe. Please let's amend our ways. Mi ò rò pé mo attend ìwé kìkan rí títí tó pọ̀ tó bí èjì. Tàbá sì ní ká máa gba àwọn ènìyàn láàyè àníkù níbí. Ènìyàn bíi tiwa ọlọ́run ní bàbá Ògúnmọ́dédé. But he has touched life of Christ.
Somebody has described him as a fish without collar. Even more, many pastors have messed up their calling. Mess up the glory of God upon their life. But this is a lady, this is a layman in the church who has transformed many lives. That be over sókè. Bàbá ràn mí lọ́wọ́ nínú ìrìn àjò mi lóde ayé. Ọlọ́run ràn mí lọ́wọ́ nínú ìrìn àjò mi lóde ayé. Orí ọ̀fẹ́ ni bàbá Báyọ̀ Ògúnmọ́dé rí gbà. Jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ tó fún mi àdúrà. Let your grace be sufficient unto me. The sufficiency of your grace is what I need, Lord. Give me your grace. Give me your grace. Father. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àti ọ̀gá Ọlọ́run tó ní ayé wa lọ́wọ́. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí bàbá rí gbà. A dúpẹ́ nítorí pé ràn wá lọ́wọ́. Jésù ọmọ Ọlọ́run gba ọpẹ́ wa. Ìbá tiwa rí àkókò tiwa rí májà báyé jẹ́. Ohun tó wà nínú ayé wa tó ń ṣe lòdì sí ìfẹ́ rẹ Ọlọ́run lè jáde. Wọ́n máa palẹ̀ kó tún wa mọ̀. Ayé wa kó rí àánú gbà. Ògo ni fún orúkọ náà. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká jókòó láàrin ìṣẹ́jú márùn-ún mo ní láti jíṣẹ́. Iṣẹ́ tó Ọlọ́run rán wa ní orúkọ ṣọ́ọ̀bù aláṣẹ ti dáhùnsìsì Right Reverend Dr. RVA Adépọ̀jù. Wọ́n lọ síbi kan ìpinnu pé àwọn máa gba bí ìbọ̀. Ṣùgbọ́n ní ká máa bẹ́tò lọ. Ó sì ṣeé ṣe kan sí kàṣẹ̀. Tàbá parí ètò ìgbọ́dọ̀ màmá lálẹ́ yìí. Torí pé gbogbo tá a sọ lẹ́nìí nípa ayé bàbá Ògúnmọ́dé. Bàbá dún nítorí pé ó ní ìyàwó rere. Ọkùnrin tó ní ojú rere jù lóde ayé ni ọkùnrin tó ṣìgbé. Ni ọkùnrin tó ṣìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lónìí ni Ọlọ́run gbé iṣẹ́ pàtàkì lé lọ́wọ́. Ṣùgbọ́n tí ìyàwó rẹ̀ ti àkóbá tó jẹ́ wàhálà lórí ìrìn àjò ayé rẹ̀. Mama, we are celebrating you today. We appreciate God for your life. You are a mother in Israel, mother in millions. You are a proud of the womanhood. We appreciate God for your life. Bàbá bíbí ẹ̀sùn kò sí àlùfáà tó gba ẹ̀kọ́. Ẹ máa rí ọ̀bọ̀ lọ́la. Tí màmá yìí tí ò fi ọwọ́ kan fún rere. Ẹ̀yin ọmọ ẹni ogún rere o. Orí ọ̀fẹ́ láti tẹ̀síwájú Ọlọ́run á gbé wọ̀nyí. Because àwa mọ̀ wí nínú ìjọ pé nǹkan ṣe wá. Ẹkún òṣèṣù jáde àti gbọ́ pé àlùfáà ń pariwo. Ní ọjọ́ tí mo gbọ́ mo wò ta ló kùkù tó yẹ kí n pè. Àlùfáà dáadáa ni bí o bàbá ìjọ. Ta ló kùkù tó yẹ kí n pè. Bọ́lá bá rí bàbá ìjọ náà ló kọ́. Bàbá ìjọ ibo lẹ́wà. Ó ti ṣẹlẹ̀. Bọ̀ kí ṣe bá ti bá tó lóde ayé ló ṣe pàtàkì. Kí ni ohun tí ayé rẹ̀ wí nígbà tó wà lóde ayé? Ìyẹn ní pàtàkì. Ẹ̀gbọ́n tó kó bọ̀ ẹ̀gbọ́n Richard. Iṣẹ́ wà lọ́wọ́ yín o. Because in every area you must sustain the legacy of your father. That is what you must do. It's a compulsion. Ọlọ́run ti bí àṣeyẹ fún yín. Ó ti bí Ọlọ́run ẹ̀ ní kàgbákò ayé. And you are doctor. Thank God you have a wonderful mother. You have a wonderful mother. Tí bá rí àwọn ìyá wọn wọ̀nyí, ṣe lẹ́kún máa ń pa mí pé ìyá mi kú ní rèwerèwe. Bí wọ́n bá ní ìyá tó jẹ̀yàn lóde ayé, ìyá ìníyà. Bí wọ́n bá ti ṣe ọdún ìyá, àjàyà ilé ìyá jó mi lára. Mo ń gbà tí mo fẹ́ ìyàwó ni mo bọ́ lọ́wọ́ ìkorò yá. Mo tọwọ́ mi bá dé wàá jọ màmá yìí dáadáa. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ti sọ àṣeyọrí bàbá nínú ilé ní gbogbo ẹ̀. Ó kóbi kan tẹ̀ tẹnuba. Ìyẹn ni bíṣọ̀bù ní kí n sọ fún yín. Iná ni àṣeyọrí bàbá nínú ìjọ. Ọ̀pọ̀lọpọ̀ ní tẹ̀ tí ń dé St. Paul ìdàgbà. Nígbà tó
tó kù bí oṣù méjì tí bàbá máa jáde láyé ó gbàdúrà ẹ̀mí mímọ́ Ọlọ́run ní dágbére fún ọ. ọ̀pọ̀lọpọ̀ yín náà ní kọ́là nítòótọ́ ṣùgbọ́n agbára Ọlọ́run wà nínú ayé yín, ìmísí Ọlọ́run wà nínú ayé yín. ifá mo discover recently agbára àti ìmísí tó wà nínú ayé ọ̀pọ̀lọpọ̀ mẹ́jọ ó sọ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ máa sọ. When God speaks and minister to many church members, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ bá sọ bẹ́ẹ̀. He was so close to me, at least twice in a day. Àbájọ́dọ̀ mi pé àlùfáà a gbọ́dọ̀ parí iṣẹ́ ọ̀lù yìí torí mo fẹ́ travel. Mi mọ̀ pé travel fún bàbá mi nìyẹn. Pé a gbọ́dọ̀ parí ilé yìí. Àmúra fún Lagos convention. Bàbá inú eruku ìsébì ló ní Bishop Masu. A gbọ́dọ̀ ṣe táìsì yìí. And quotation of the tithes was 2.7. Ó ní òkè èmi á gbé yẹ báyìí lẹ̀. Lọ́bẹ̀ ẹni báyìí, lọ́bẹ̀ ẹni báyìí, lọ́bẹ̀ ẹni báyìí. Láàrin ijọ́ méjì, they are able to raise close to 2 million. Alọ́ra táìsì. Recently, láti parí yẹn, electrification. Alákàsá, bàbá yìí. Láti parí ìtàn to the glory of God lẹ́yìn báyìí, gbogbo iṣẹ́ olùyẹ ti parí. Even on the sick bed. Májò bàjẹ́ ìjọ ni Professor Dípò kan náà wọlé wọ́n lè testify sí. Even on the sick bed bàbá pariwo pé ọ̀rù yẹn ó gbọ́dọ̀ parí. Àṣẹ tó ń dùn ní pé ilé ayérayé. Go as a child of God, you have a mission. Your presence in this planet is not accidental. There is a mission which God has entrusted unto you. There is a call upon your life, and as a child of God, you need to discover the call of God upon your life. Kí ni iṣẹ́ bọ́lá òun rán? Inú wọn sọ fún wa níbi ọ̀pọ̀lọpọ̀ yín àwọn ọ̀dọ́ ògógóró lẹ́ rà fún ọ. Àdálẹ̀ ń gbélé mọ lọ́wọ́. Ẹni rà dá fún ọmọ ọlọ́mọ kì í ṣe pé àdánù máa fi sábà. Ìtú àgọ́ àwọn tó rà dá fún àwọn náà làwọn á bọ́ nínú ilé. Torí Bíbélì sọ fún mi pé wàá jẹ́rìí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹni bá fi inú bá fi dà pa yẹn ìdáná bá fi pa. Ọlọ́mọ ọkọ̀ọ̀gùn lé lọ́wọ́ ọmọ ẹ̀fọ́ ọjọ́ kan pọ̀ ògùn yẹn náà láti wọ́ pa ajẹ́pẹ̀tẹ̀ ẹ̀ bá ọ. Torí náà kí ló fi àkókò rẹ ṣe kí ló fi àkókò opportunity tó ní kí ló fi ṣe. Ilé àwọn èèyàn sọ tá a bá ní ká wà ń bì títọ̀ ọ̀sán mẹ́ta máa àdé kúrò ń bì. Ìjọ tí kìíní yẹn ṣẹlẹ̀ ọmọ kan ó gbé fọ́tò bàbá ó gbé fọ́tò yẹn ó bẹ̀rẹ̀ sí fi gbá orí ẹ̀ ó fi gbá orí àhà. Mo bá wò mo ní bẹ́ẹ̀ kìíní ó fi kìíní yẹn gbá náà ní kékeré. Ó dùn dé egun ni ènìyàn nìyẹn ẹlòmíà kú wa ní Ọlọ́run ṣe ó lọ inú mọ̀lẹ́ lọ Ọlọ́run irú eléyìí má jáde láwùjọ yìí mọ́. Ibù láti ìkú ẹ kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ láyé wọn ò nítumọ̀ kí wàá nítumọ̀ ayé tó wá táyé rẹ ò tọ́ rẹ ẹ lọ bọ́ọ̀lù yẹn lẹ́nu àṣeyọrí bàbá nínú Jésù. Gbogbo àwa tí bàbá mentor tá a ṣe curate I was in that church as curate between year 2007 to 2010. Gbogbo àwa tí bàbá mentor ó nígbà tí mo ní transfer tí mo lọ sókè gbẹ̀sí ó pè mí sínú ilé. Bàbá yìí bá mi sọ̀rọ̀. Gbogbo tí bàbá yẹn bá mi sọ. To the glory of God, the Adedeshi is today an archdeacon. Today I'm an archdeacon. Gbogbo àwa tí bàbá yẹn mentor làwọn àti lọ fún bùbá yìí. Because we listen to his advice. Kò sẹ́ni tó gbọ́rọ̀ sí tí ò ṣe oríire. Àwọn tí ò gbọ́ àwọn náà mọ ibi tí wọ́n bára wọn. Hallelujah. Àmọ́ bó o bá sára rẹ lọ́gbẹ́ ọgbẹ́ ò lè bà ọ́. Ibi tí mo sọ bẹ́ẹ̀ bó o bá rà dá lu ọmọ ọlọ́mọ wọn ní fàdá pa ọ́. Ṣùgbọ́n bó o bá rà dá fọmọ ọlọ́mọ àbíkọ́ Ọlọ́run dáríjì ọ́ kò sì ronú pé nítorí náà mo fẹ́ bí wá léèrè kí ni àṣeyọrí rẹ nínú Jésù kí ni àṣeyọrí ẹ nínú ìlú kí ni àṣeyọrí ẹ lábọ́lé kí ni àṣeyọrí ẹ ṣe báwọn ọ̀dọ́ láti àná tẹ bá dé ọgbà sẹ ó dà nìkan mo tún wọ àárọ̀ mo tún gbòkè Ọlọ́run wọn mà jáde tèmi ní òun bàjẹ́ Ọlọ́run màmá rẹ̀ lọ́wọ́
ọlọ́run ọ̀bànà mi lọ́wọ́ sẹ́yìn náà náà ṣe báyìí tí gbogbo àwọn ọ̀dọ́ sì ya kì í ṣe pé òkúta làwọn ọ̀dọ́ á fi fún ẹlòmíì mọ́lẹ̀ nígbà bá kú òkúta nítorí pé ayé rẹ̀ kan nínú ìgboro ayé rẹ̀ kan nínú ìjọ ayé rẹ̀ kan ládùúgbò kí ni ayé rẹ̀ wí kí ni àṣeyọrí rẹ̀ nínú ìlú níbi iṣẹ́ tó fi ṣiṣẹ́ kí ni àṣeyọrí rẹ̀ níbi tó wà kí ni àṣeyọrí kí ni ayé wí tó ẹ̀yin ọmọ ẹ̀ nídìí láti sọ fún òkè ìyẹn ọlọ́run ló dorí pé mo ní ogún rere mo ní ogún rere bàbá yìí ti pín in dá ó ti ṣe dáadáa tẹ́lẹ̀ láti máa fi yan gàyìn ọlọ́run lógo ó gbàdúrà ó ní ọ̀fẹ́ láti mọ lẹ́yìn ọlọ́run á fi fún mi ó rí gẹ́gẹ́ bí ọmọdé ó ti fi ìpìlẹ̀ rere lélẹ̀ tí í ṣe Jésù Kristi tẹ́nikẹ́ni ò yé yé padà ṣùgbọ́n ẹ kíyèsí bẹ́ẹ̀ mọ lóru ẹ mọ tó dáa léwu kò sí ẹni bá ló máa fojú ìyà ìwò yìí ojú yẹn máa fọ́ dà because the Bible say no weapon fashioned against you shall prosper. Every tongue that raised against you in judgment that they have been condemned. And when the enemy rise up like a flood, the Spirit of God will raise up the standard against them. All you have to do, put your trust in God. Jókòó nínú ọlọ́run gbogbo bẹ̀yìn. Àwọn àmọ̀ ìpín nǹkan ṣe wá nínú ìjọ ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run kọ́ ọlọ́run dá ẹ sí. Ibo ibi tí a ti bẹ̀rẹ̀ lẹ́yìn ikú bàbá. Ó ti jẹ́ ìyàlẹ́nu fún wa títí dọ̀la. You have started well. The grace to continue. The Lord will release it upon your life. Ìgbà yẹn ọmọ ọlọ́run mo kí wá gbé yín àgbàgbà ẹ̀fọ́. Mọ̀mọ́ ẹ̀fọ́ kan bá lẹ o, èyí lórí. Ọlọ́run tó ní ẹ̀fọn lọ́wọ́ kòkó lẹ́yìn ẹ̀fọn. Agbára tó di ìlú ẹ̀fọn mú. Kò fi ẹ̀fọn sílẹ̀ o. Ọlọ́run ò ní fi sílẹ̀ o. Mo lọ ọlọ́run ò ní fi sílẹ̀ o. Ìyá bí sàṣọ ọlọ́run sọ pé òun máa dá sí á dá sí. Á bí ògbó ńlá dìde. Á bí àwọn ńlá dìde. Ìṣelógo ńlá tó máa mi àgbáyé ọlọ́run àgbèdìdé lẹ́fọ̀ torí náà ẹ̀fọ́ kan balẹ̀ ọlọ́run ń bẹ ní àtiwá á sì ṣe tiwa láṣẹ bẹ́ẹ̀ ìdádìde dúró. Bí ọlọ́run bàbá ràn mí lọ́wọ́ nínú ìrìn àjò mi lóde ayé olúwa ràn mí lọ́wọ́ bàbá ayérayé orí ọ̀fẹ́ láti ṣe ìfẹ́ rẹ agbára láti rìn ní ìlànà rẹ orí ọ̀fẹ́ láti ṣe àṣeyọrí nínú iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ ọlọ́run pè wọ́n ní àdúrà. Gbọ́ àdúrà wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run á bí ọ̀gá nítorí pé ìwọ ni Ọlọ́run wa. Olúwa gba ọpẹ́ wa. A ti sọ nípa ti bàbá ohun tó gbélé ayé ṣe wọ́n ṣe dáradára bẹ́ẹ̀ náà ni mọ̀mọ́ tó ṣì wà lórí òkè pẹ̀ wọ́n máa ń fẹ́ kí àwọn ìyàwó àlùfáà bẹ́gbẹ́ pé wọ́n máa ń ro rere ká àwọn àlùfáà. Mo gbàdúrà lórúkọ Jésù àwọn ọmọ bàbá Ọlọ́run kó dá wọn sí. Mo gbàdúrà àjálù ìbànújẹ́ ò ní jálò yẹn lẹ́yìn ikú bàbá tábà rẹ́nikẹ́ni tó ro ikú tàbí ìbànújẹ́ ròyìn kó forí ara rẹ̀ gbé. A súre fún màmá Ọlọ́run kó súre fún ọ. Lẹ́yìn ikú bàbá lórúkọ Jésù ẹ ò ní sọkún lórí àwọn ẹ ò ní mọ bó ti wọ́n. Mo gbàdúrà àjálù ìbànújẹ́ ò ní jálò yẹn. Ìjọ Ọlọ́run lórúkọ Jésù wàhálà ò ní wọ bẹ́ẹ̀. Gbogbo ọkàn tó wà níbí lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù oore ọ̀fẹ́ láti ṣe dáradára bí a ti gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Má jà fàyè yìí bá ọ̀rọ̀ wa jẹ́ fún wa lóore ọ̀fẹ́ láti ṣe dáradára. Gbogbo ní orúkọ ọ̀rẹ́ Ọlọ́run má jà pàdánù ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Praise the living Jesus. Amen. Ẹ jẹ́ ká dúpọ̀ láàrin ìṣẹ́jú márùn-ún. Ètò tó kàn ní pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí Ọlọ́run fún bàbá. Torí mo wo kíní kan bí ayé bá yẹ̀yàn báyìí mẹ́nu lọ́run. Ẹ̀yọ́ ọmọ òun agbára fún oore ṣe yìí bí Ọlọ́run ti wà láàyè ẹ̀ nínú ìkorò. Agbára fún yóò. Tó ní báyìí èdè tọ́ra ipa méjì ló máa kú sí.
àkọ́kọ́ pé gbogbo agboolé ìmọ̀lẹ́dún yẹn lẹ́yìn yẹn á pe àwọn ọmọ so à ń ṣètò ìpamọ́ ìtọ́jú àkókò wa so tí a bá sì ti pè wọ́n olórí fámìlì yẹn là jáde then àwọn fámìlì àbáyọkù á dìbò láti fi ọrẹ wa yọ ọlọ́run sí nínú ayé wọn nígbà tí àwọn táyà kan tọ̀ ní ushers ẹbí àti agboolé ìdílọ́dọọdún. Thank you.